ti a fe ba wa so ohun na ni awon ona ti imo aworawo ke yan ma aworawo ona to pin si imo yen ona mi lo pin si imo ke yan ma aworawo o pin si ona meji alakoko ohun ni tawon la bo wa n pe le ilmu tasyir elekeji ohun na ni ton pe ni ilmu tafsir ilmu tafsir ya ma ko mu ilmu tafsir eleyi ohun pe imo pe le la pa nkan itumo e niyan ohun ni pe kiyan ma fi ewa awo tiyan n wo loju somo kiyan ma fi se evidence fun awon nkan to ma sele lori ile kiyan ma fi pe irawo bayi o yo nkan bayi lati sele irawo bayi o ti yo nkan bayi lati sele eleyi to ba fi muyan ni adi okan pe irawo to n yo yen gogun lo nlapa fun re lo nlapa lara gbogbo to n sele pe irawo to yo igogun fun re lo je ki nkan bayi sele eleyi ebo nla ni ebon la lele yen ti se ebon la ko do lohun ba niyan sugbon to ba pe yan ladi okan pe irawo to yo yen okunfa lasan lo je ti nkan ba fi sele pe okunfa lasan lo je iru ele ta wi na ebo lohun na sugbon ebo kekere lohun ki yan jina sohun na ebo kekere niyan ti e gaga bi ki yan ri pe irawo kan yo pe awon yen se wa yo ki yan so pe ah irawo to yo yi lagboja bayi o ma ku lapojuwe pe irawo to yo yi lo ma je sababi tin lagboja ma fi ku eleyi won la npe ni ilmu tafsir so kan ma fi irawo birawo se nyo kan ma fi toka pe awon sele bayi ma sele lori ile alakoko niyan elekeje oni ilmu tafsir oni mo pe kiyan ma wo irawo irawo yen kiyan ma fi toka bi awon ojo odun awon asiko to irogbin ma se to ma tin kan ma bere sini wu dada abi kiyan ma fi mona ona bi yan se fe ma rin pe ah irawo tan wi ona bi ni eye ka gba kiyan sa ma fi irawo toka ona abi kiyan ma fi toka awon awon akoko odun abi awon akoko ti nkan ma ti irogun ma bere sini wu dada awon nkan bayi abi awon aye kiyan ma fi irawo toka pe aye bayi ni bi bayi bayi ire eleyi n to to ni ko si n to buru nbe